Oya bàbá kí n tún dé. Ká tún dé. Àwọn ògùn rẹ̀ bẹ́ẹ̀ kẹ́kẹ́ ní ládùúgbò tún dé. Bẹ́ẹ̀ni sọ̀hún, mo ní o máa pè mẹ́sìkẹ́ mọ́, star boy ni, star boy. Àwọn ògùn rẹ̀ bẹ́ẹ̀ kẹ́kẹ́ ní ládùúgbò tún dé. A ní owó tá a pa níbi òlé tá a lọ. Bẹ́ẹ̀ ká sọ bẹ̀ sílẹ̀ ká máa gbádùn. Ẹgbẹ́ni sọ̀hún, ta ló sọ fún yín pé bẹ́sìkẹ́ ìsẹ̀rẹ̀ náà? Ta ló sọ fún yín pé bẹ́sìkẹ́ ìsẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ ṣe rí bẹ́sìkẹ́ yìí, ẹ máa ṣàpẹ́lẹ̀ rẹ̀ fa. Ó ní àǹfààní ju gbogbo àwọn ẹran tẹ́ ń jẹun lọ. Ó ní àǹfààní ju àwọn ẹran tẹ́ ń jẹun lọ. Àwọn ògùn rẹ̀ wọ́n gbà fún ẹlẹ́yà tí ń fẹ́ yín. Àbó rí mi àfáyẹ̀kẹ́ bí mo kú ṣe sì yàn nú. Lákùn tó o bá sì yàn ibo lọ̀rọ̀ rí o bá já sí. Ṣé o tó kọ̀ wù mí kí n mọ̀ ṣe bá dì ní? Kí Tinubu tọ́sí mi kó mọ̀ èèyàn mi lálẹ́ kíyàwó rẹ̀ mọ̀ fi 50 billion kó mọ̀ fi bẹ̀ mí wípé kí n fọkọ̀ òun lẹ̀ kí n mọ̀ dà. Ẹ kò tọ̀ náà, ìyàwó Tinubu. Ìyàwó wa ṣe yí. Yálà kàrà. Ẹ̀yà wà lẹ́yìn ní da 1 million. Ràrá mi da 1 million. Ló dì í sẹ́wọ̀n ni. Ẹ lọ máa jẹ́ kára ti ilé wọn. Ọlọ́run ní jẹ́ mi lẹ́wọ̀n èyí wò sì kàn mí lónìí ọjọ́ ìbí tèmi èmi ò jẹ́ bẹ́ẹ̀ tó ṣì tẹ́ gbé kalẹ̀ ẹ wá nǹkan gidi tèmi ò jẹ́. Ó ti tún gbé wàhálà rẹ̀ dénú o. Àwọn òkú rẹ̀ sọ pé lẹ́yìn àti bínú wọlé báyìí ẹlẹ́yìn bá ti tún bínú wọlé wàhálà ti ṣẹlẹ̀ inú yìí o. Lẹ́yìn pé mo gbé bẹ́sìkẹ́ kalẹ̀ báàbí jẹun tẹ wá sọ yìí pé kí wàhálà máa ṣẹlẹ̀ nílé tó bá gbé bínú dé kó máa bínú lọ. Àwọn òkú rẹ̀ mo ti sọ fún yín èyí náà náà. Eléyìí èsàwù eléyìí sọ̀rọ̀ pé èèyàn láwùn èèyàn máa ń sọ́wọ́ náà ni ìbá kó gbogbo owó tí mo fi tọ́jú obìnrin tán dáàbò tó lọ́wọ́ bó ní ṣe lákòjọ nú ayé kí ṣe pé ń sàwùn. Àwọn òkú rẹ̀ tí wàhálà fẹ́ fi ṣẹlẹ̀ ẹ ṣe surprise fún wọn lónìí birthday wọn. Wo èmi ò lówó birthday kankan o lówó surprise kankan. Àwọn òkú rẹ̀ á rí owó tá a pa níbi òde ńkọ́. Surprise a máa gbowó lọ lọ́wọ́ èèyàn àfi tó bá mọ̀ yìí pé ó rí akéwì tí ò ní gbà ju 1.5 lọ. Dágan àwọn òkú rẹ̀ 1.5. Mo rí. 1.5 tí mo nínú tó bá ti ju 1.5 lọ ìṣemọ́ tó bá ti jọ pé ó rí mọ́ lọ wà lọ sí wàhálà. Ẹ ti máa fojú rí dínkù bẹ́sìkẹ́ yìí láì mọ iyì dáadáa tí ń ṣe lára wa bẹ́sìkẹ́ star boy ó di star boy. Àwọn sọ̀rọ̀ ọ̀lẹ́yìn mú aláṣẹ ìdìnnà Muhammadi. Bá kékeré ṣé eléwìrì. Àwọn òkú rẹ̀ wò ní. Eléwìrì Ọlọ́run jò dáa fún yín ẹ dákun ẹlẹ́hàá mi òní lọ́jọ́ òbí rẹ̀ ẹ wà bá ń kì í dáadáa Ìlọrin ni o Ìlọrin ni ilé ìyá Ìlọrin ni ilé bàbá á pè jáde ní ẹ bá ń kì í ojú òní tì yín. ẹlẹ́hàá. Èwo tún ni kí la tún rí gbọ́. Wọ́n yan Allah náà bọ̀dẹ̀ yìí lọ. Ìta ọmọkùnrin olórí burúkú àìfíjà alẹ́ gàràgà olójó òbí ajẹ́ sáré nílé bàbá ààrẹ Ìlọrin Àfújà ẹnudù jiyọ̀ ìlú tábí tá ò léegun èsìsì léegun lé bàbá wọn ọkọ lórí ọbẹ̀ ìlú tá a máa ń fi kẹlẹ́mù dá máa lékun àìsàrà kan gúdù àkí lùlù ní lórí kéwúlá máa ń ké ní àfárajì gèrí àlìmí o mo ní àlọ́lé bàbá ààrẹ aṣọ pé gèrí àlìmí o wọ̀nyí o gèrí àlìmí báraka àríra wa gèrí àlìmí abọ̀rẹ̀ ìdè gèrí àlìmí báraka tẹ́ndí gèrí àlìmí wọ̀nyí o gèrí àlìmí tó ń bọ̀rọ̀ wa gèrí àlìmí wọ̀nyí o gèrí àlìmí báraka tẹ́ndí ra. Kẹ́ndẹ̀ẹ́rì fún lọ báyà kẹ́rì fún rẹ̀ olè jọ rí ayé. Ọtí táwọn mọ́ ògógó mi lẹ́nu mọ̀. Ògògó kọ́ kúrẹ́mà tẹ̀tẹ̀ ni abá kékeré ebi òbí wẹ́lẹ́ yìí o ikú kí ló bú wẹ́lẹ́ yìí láti jọ́ tẹ̀mí ti wà ní ayé èmi ò Haúsá akéwì yìí Haúsá akéwì lẹ́ni kíntì. Èmi tó wọ́n yí kánú wọ́n rẹ̀ fún ìkọlẹ̀ fún mi ni Tí bá wà fún wọn báyìí tí ó ní ọmọ Haúsá akéwì wá. Àwọn òkú rẹ̀ ẹ̀rẹ̀ ń pariwo ní o sílé àtọ́kì tí wọ́n sọ pé ìtàwọn òwú. Èyí rẹ̀ ń wú ọgbọ́n ẹlẹ́yà sẹ́yìn rẹ̀ ń wú. Ó wú orí mi wú àmọ́ mo wá fẹ́ kórìí ẹ̀yin méjèèjì náà wú tó bá ti bí yín dà ẹ wọlé wá tí ìbá ní fi kóńdó tí ìbá ní fi bá ti yín jẹ́ kéde tí yín náà wú ẹ pè mí lọ́mọ àná. Wọ́n bá dúró sẹ́yìn yẹn rí ni. Ọmọ tó bá ta fẹ́lẹ̀. Bí sẹ́kẹ̀ máa rí ni àìkà wá ìsìlá fún mi wọn náà. Sọ̀rọ̀ àgbà kò tó gbé wá bá mi. Ó yá iná kú díra 1 pipe. Àwọn òkú rẹ̀ ẹ máa ń bẹ̀rẹ̀ owó. Kirikiri ni ó ti lè gbà á. Kí ló lọ kó ṣe? A sọ pé ń ba iṣẹ́ àtàṣà lọrin jẹ́ ni o gbọ́ bí ṣe kì lọrin ni. Kẹ́kẹ́ kí ekú ká má jẹ ṣẹ̀ṣẹ̀ á má fi ṣe ẹ̀wẹ̀ dání o. Àwẹ̀dá kọ́ Àlàní ni. Ó sì kó yẹn yìí. Sórí ìwà ọmọ olójó bí yàrá kékeré báàbù kúríkó wàláhì dúkà
dubu ne wallahi na rike da girman Allah dákun fọlọ mi dákun mo ti yàwó sí mo fọlọ mi lọ dákun fọlọ tó bá ti dé lálẹ́ àwọn àti ìyàwó wọlé tó mú ibà ní sílẹ̀. ẹ gbọ́ káràmbà ni.